ẹ ṣe dáàdì mo ti fẹ́ máa lọ àmọ́ ṣá mo ní surprise package fún yẹn ta. mo jẹ́rìí ẹ̀ gbogbo tí ojú surprise lọ. ẹ ṣáà kà lọ. surprise. package. o sáré pa mí ta. surprise. mo wọ̀ pé surprise ò fẹ́ fún mi lónìí kò kọjá kó tó ra àpò ráìsì kan wá ibi ká wá surprise ẹ̀ bí bá ti rí báyìí ló máa forí rù padà sínú ilé fún mi. dáàdì kò ń ṣe ráìsì mo fẹ́ gbé fún mi ẹ gbà. ẹ̀yin lẹni mọ́tò yìí. I guess as much sórí bí a ṣe ń jáde bọ̀ láti inú ilé yẹn ọkàn mi sọ pé eléyìí máa ju àpò ráìsì lọ o kódà ajá àpò símẹ́ǹtì lọ. láyíwọlá ibikíbi tó bá wọ̀ lọ a máa bless ẹ sórí pé mi ò bínú báyìí ọ̀pọ̀lọpọ̀ bàbá lọmọ wọn máa wà ń lu òyìnbó táwa ní kàn fi nǹkan ránṣẹ́ sílẹ̀ kẹ̀jẹ́ kínní kan o mi ò wọ́rì because mo mọ̀ pé Germany tọmọ mi wà ibi ọtí produce mọ́tò ni tó bá máa send mọ́tò báyìí ẹbí tí ló máa send wa èyí sí ó tún jẹ́ kọ́lọ́ white. dádì lóòótọ́ nǹkan tó bá jẹ́ ti Láyíwọlá tèmi ni nǹkan tó bá dẹ̀ jẹ́ tèmi náà ti Láyíwọlá ni àmọ́ ṣe rí mọ́tò ilé èmi ni mo rà fún yín kò ń ṣe Láyíwọlá ọmọ yín. sórí ṣáìdì tí láti 1968 ni mo ti fi gbálẹ̀ ó ń dùn mí bá mi tún ọ̀rọ̀ yẹn repeat sí side right. mọ́tò eléyìí èmi ni mo rà fún yín kò ń ṣe Láyíwọlá ọmọ yín. easy sórí ọmọ mi ó máa mistakenly gba ọ̀dọ̀ bàbá mi wáyé bàbá ọ̀tọ̀ ló yẹ kó bí Láyíwọlá èmi ló yẹ kí n bí ẹ ọmọ àlè ni it's very very rare fún máa wà lé mọ́ bẹ́ẹ̀ ni báwo lọmọ mi ṣe máa wà ní Germany tó jẹ́ pé wọ́n fi mọ́tò gbá bọ́ọ̀lù kiri ni mọ́tò tó useless tọmọ mi ò lè send ordinary Volkswagen tó jẹ́ wọ ìyàwó ọmọ mi mi ò fẹ́ kí n fẹsẹ̀ rìn kú má wà lé mọ́ rárá mọ́ mi ò fẹ́ rí ẹ mi ò jèrè ẹ rí láyé mi ò dẹ̀rọ pé mo lè jèrè ẹ mi ò ti ẹ̀rù kan mi ò lè jèrè ẹ yes. dadi mi ò ṣe pé. ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ rárá mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan tó bá ti jẹ́ tèmi ti Láyíwọlá ni nǹkan tó bá jẹ́ ti Láyíwọlá tèmi ni ẹ̀yin lẹ́ni mọ́tò ẹ má yọra yín lẹ́nu. kò ní bàjẹ́ fún ẹ o ò ní ṣubú dànù pé màá tó fi ìdí mi kan mọ́tò láyé mi tó jẹ́ di òun náà. ẹ lọ kẹlẹ. ẹ ṣí. ẹ wá gbọ́ láti fi kí ló rí ìbò tí ra fún mi jẹ́ gbẹ́ ní wíwá mo lè gorí ẹ̀. má bínú o. o tó ní búùtù. ó ṣe wà yẹn ó ní èsì. ó lè sì mi ò ní ìlú kó má tètè bàjẹ́. ọmọ á ṣí mọ́tò fún wọn náà ọmọ á ṣí mọ́tò fún ẹ. International driver ni mi in fact mọ́tò tí mo wà last lọ́kọjá ni mo ti last dent mo dẹ̀ pààyàn méje mọ́tò yẹn ṣe gbọ́ kọjá golomínìkì lọ́wọ́ ègbédè wà tọ̀wọ̀ mi ò mọ tó gbé mi lórí ọ̀pẹ. lágbára Ọlọ́run ẹ ní fi mọ́tò ilé ìpani. àmín ó máa ṣoore kan fún mi mo ya àpà tí n bá mo tí yó Ràṣídà káre sọgbọ́ mo sì ń bọ ìdùnnú náà ṣe lọ́wọ́ mo ń bọ̀ àbá ẹ sórí tí mo bá mo tí yó tán mo lè gbàgbé màá mi sí bí apalọ̀ bá mi tọ́jú ẹyọ kan yìí sọwọ́ ìjọ tí n bá yó tí n bá gbàgbé kọ́kọ́rọ́ màá ní kọ́ wá bá mi bá ilé kan gba ẹ̀ṣá kìíní ọwọ́ ẹ̀. ó dẹ̀ tó kú ṣòro kan tí mo ní báyìí o. kí ni nǹkan yẹn sà. mo ń wò pé epo ni ìwọ tí o ra mọ́tò fún mi kó má jẹ́ wọ́n ló tún máa repo sí. a ti repo sí fúta kìló wa. ẹ ti repo sí. a ti fílẹ̀ sà. màá lò tán títí 3 hours bó la ṣe wá máa fẹ́ máa rà mí báyìí. ẹ má wọrí ẹ̀dẹ̀ jẹ́rìí mi náà dáàdì máa bá yín fowó ránṣẹ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ mí náà. kò ní bàjẹ́ fún ẹ. ó yá lọ wọlé ká máa lọ. o ní last dent kọlọ black ló ń lo ìwọ náà ní pẹ̀lú kọlọ white because excellent ni kọlọ white màá surprise ẹ máa make sure pé ó lọ kí n tó wọlé ìwọ ló yẹ kí n bí ìwọ kankan lọ́mọ mi ìwọlá mo ti wé èsì ẹ̀ dànù. dáàdì. wasted son. ọ̀gbìn náà tó ní bet tó ní bet that's right. Okay.